aṣọ mẹ́rìndínlógún láṣọ ṣẹ̀pẹ̀nẹ̀ ọ̀kan làwọn lára àti kẹ́mọ́ sọ yínmiyínmi gbíkì ọ̀gọ̀gọ̀ rúmọrúmọ apanimọ̀ wa gbó lókìkí o. olè kì í jà nílùú Asíndẹ̀. àtòrí àgàbà ọdẹ wọn ọdẹ tó gbóná ni ìbọn tí ń bẹ lọ́wọ́ rẹ̀ wọ́n wájú tù rẹ̀ wọn ò rí. kò lè tó ṣẹ́jú márùn-ún tí wọ́n bá fèmí àti Olókìkí òru lẹ̀ tí wọ́n gé wẹ́lẹ́. wọ́n ti kúkú lẹ́yìn pẹ́pẹ́ yẹn jẹ́ kọ̀gbọ́dọ̀ pa mí. ara mi dà ọdẹ àgàbà kí ló tún kù tó ṣe o. agbára àwọn ìyá yẹyẹ lolókìkí òru ń lò. olúwa mi àgbàlagbà tó léwu ilé oníṣègùn àtẹ̀pá. ó lè ní wáyé náà ìsínwẹ́wẹ́ ò lè ní ọ́ o. dábàá bá rẹ̀ fọ́tọ̀. àṣà bàbá láti bàbá. orí balẹ̀ mọ́ọ́dínkín orí ìfọ́kín òróró èròjé mo forí balẹ̀ mọ́ọ́dínkín. bàbá mi ò lè rí ní o. bárakú.